Bọ́lájí abẹ́fẹ́ ó ṣọdún re ṣọdún ayọ̀. Bọ́lájí Akímù ó kú ọdún. Ó kú ọdún Bọ́lájí o, ọmọ Ṣógúnlẹ̀ ó kú ọdún wo kò sàmọ́dún. Ó kú ọdún Bọ́lájí o, ọmọ Ṣógúnlẹ̀ ó kú ọdún wo kò sàmọ́dún. Lórí òkè ń pẹ̀tẹ́lẹ̀, níbẹ̀ la gbé bí mi sí o, níbẹ̀ la gbé tọ́ mi dàgbà o, ilẹ̀ òmìnira. Èmi ò fà bẹ́ òkúta ṣògo, òun dúró lórí Olúmọ, máa yọ̀ lórúkọ Ẹ̀gbá o, èmi ọmọ Lísàbí. Máa yọ̀, máa yọ̀, máa yọ̀ lórí Olúmọ. Máa yọ̀, máa yọ̀, máa yọ̀ lórí Olúmọ. Akímù o, Bọ́lájí Ọláyínká o, abẹ́fẹ́ adé ọmọ Ṣógúnlẹ̀, mẹ́bí wọ́n ni mo ń kí ó jàre. Ọlọ́jọ́ bí ti sọjọ́ bí ló ní mo yóò mọ́ gbọ́ná. Ọkọ láhùn mi àfíò, ọkọ láhùn mi bí ó ti òdìdí mọ́ gbọ́ dídùn ẹnu mi ọdún ẹ lóde. Wọ́n ní bọ́dún bá ti dé pèrè gbọ́ máa wọ̀ tuntun bọ̀ wọlé ayé náà. Ọdọọdún là ń borógbó lórí ìgbà, ọdọọdún là ń bọ́ mọ́bì lórí àtẹ, ọdọọdún ló mọ̀ bẹ́ẹ̀ ìran ọ̀bẹ níbẹ̀ so. Ọmọ Abdulgani Ọlájídé o, Abdulgani Ọlájídé Ṣógúnlẹ̀, ọmọ màámi Olúfúnkẹ́ Múyìnà. Bàbá tèmi dára, bàbá tèmi lolúwa, bàbá tèmi tayọ̀, mo ní kò nípa àwọn ọmọ lọ́wọ́ bá. Ẹ̀gbọ́n sẹ̀rí fámọ́ gbọ́ dídùn ẹnu mi, ẹ̀gbọ́n Láńrè, ẹ̀gbọ́n Bídèmí, lásùnfọ̀ mi kọ́ tó ń bẹ̀rẹ̀ àlàáfíà ara, ẹ̀gbọ́n Olúkẹ́mi, olórí ẹbí, olórí ẹbí, olórí ẹbí, bàbá bùkátà, mo ní ó mọ̀ dání gàjàgàjà. Orí rẹ̀ ò ní dìrù lásẹ̀ Ẹlẹ́dùmarè, ọba mẹ́bí iwájú lọ́pọ̀ ibi tí ń ré sí kókókókó lára ọ̀tá lé, kókókó lára rẹ̀ ó mọ̀lé lọ́wọ́ bá. Ó wá dọ́dí àwọn bàbá rẹ̀. Bọ́lájí Akímù o, mo ná dọ́dí àwọn bàbá rẹ̀, ṣé kí n mọ́ lọ sí òsì kankan ni ó jàre. Agbolé Lúkòsì, agbolé Lúkòsì nílùú Ògùn Àṣàlù níṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀, ọmọ Ẹ̀gbá o, ọmọ Ẹ̀gbá mọ Lísàbí, wọ́n Lísàbí àwọn máa ṣẹ́ tí mú mi kíkan. Ọmọ wọ́mù lóró ń ké, ọmọ yùmùyùmù lóró mú, ọba márùn níjẹ́ lóde Ẹ̀gbá lẹ́yìn náà, mẹ́bí gbogbo wọn sá ni wọ́n ń dádé. Olúbàrà ọba ní, Àgùrá ọba, Òsìlẹ̀ ọba, Olówó dúró ọba, Alákẹ́ Ẹ̀gbá ń kọ́ tó ń bẹ̀rẹ̀ àlàáfíà ara ọba ní ṣe. Mo kí ọwọ́ délẹ̀ kíní, mo ní ẹ̀fọ́rọ̀ lẹ́yìn
pẹlẹbẹ gilẹ̀ múlẹ̀ lọ́wọ́. Abọ́lájọ́ délé kejì ẹ̀wẹ̀ mo ní òfòrò lè hàn mí lọ́jọ́ ọjọ́ sí ẹni gúnyán lẹ́bẹ̀ ẹgbẹ́ òǹrọ̀kà kọ́ mi níjọ mo gúnyán lẹ́bẹ̀ mo tún rọ̀kà kọ́ mi níjọ kàkà kẹ́ ẹ̀ fòrò ìràn mi kàkà kẹ́ ẹ̀ fòrò ìràn mi pẹlẹbẹ gilẹ̀ múlẹ̀ lọ́wọ́. Ó tún délé kẹtẹ wẹ̀ mo ní ẹ̀ fòrò lè hàn mí lọ́jọ́ ọjọ́ sí ẹni gúnyán lẹ́bẹ̀ ẹni rọ̀kà kọ́ mi níjọ mo gúnyán lẹ́bẹ̀ tán mo tún rọ̀kà kọ́ mi níjọ kàkà kẹ́ ẹ̀ fòrò ìràn mi kàkà kẹ́ ẹ̀ fòrò ìràn mi pẹlẹbẹ gilẹ̀ múlẹ̀ lọ́wọ́. Ìgbà ń mo wá mọ̀ páyín lọ́mọ wọ́mú lóró ń kẹ́ o. Ọmọ yùmùyùmù lóró mú ọmọ àṣẹ tí mú mi kíkan. Ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé o. Àrídìí ògo lójú ògo. Ọmọ àròyìn ogun bára fàgbé. Níṣẹ́ bá láwọn bàbá tó bí ọlọ́mọ ni ó jàre. Ọmọ àtẹnibọ́ bá wíjọ́. Kí wọ́wọ́ ọ̀rọ̀ má gbọ́nlẹ̀ níṣẹ́ lé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá ló ní báyìí sí. Ẹ̀gbá ló ní báyìí sí. Ẹ̀gbá náà ló ní báwa lọ́dí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá méjì wá ń jara wọn níyàn rárá. Bọ́lájí bọ́kàn bá wíjọ́wíjọ́ ẹ̀kejì á sì mọ̀ pé báwa lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ ni. Abọ́lájí ti wá sọ́dọ̀ èyí náà kórìjọ́ tún lè sẹ̀mí sí nínú owó nínú ọlá nínú àìtètè níkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ. Ọdọọdún là ń borógbó lórí igbá ọdọọdún là ń bá bòbí lórí àtẹ ọdọọdún ló mọ̀ bẹ́ ìran ọ̀bẹ níbẹ̀ sójà rẹ̀. Kó wá gbọ́ bí olùgbàgbọ́ tí gbọ́. Ọmọ ṣọ́gun lẹ̀kọ́ gbọ́ bí olúgbògbò tí rí gbò. Kó gbọ́ bí àwọn àgbà kan tó fọmọ owó sódì ọ̀hún lọ́jọ́ ọjọ́ sí. Owó òwúyọ́ títí òwú dòkì ni wà á pẹ́lẹ́ ayọ́ onímọ̀ sáré ọmọ lọ́lọ́ ọlọ́wọ́n bá. Tó bá di níwòye àmọ́dún gbá lérèlé àwo lérèlé gbogbo ohun tí ń bẹ nínú lérèlé ní láti àdánimọ̀ gbàgbé ẹni. Tọ́ba wá níta ní kọ̀rẹ́wì iṣẹ́ létí náà yọká akéwì lèmi jojúlọ́wọ́ akéwì tí wọ́n wí. Queen of culture tí wọ́n ń jẹ́ lẹ́nu ẹ̀rìn mọ̀jẹ́ ní mi ọmọ sàájà ó jàre. Lagos Santa lèmi jẹ́ o àṣẹ ìsàmọ́dọ́dọ́ ayọ̀ lọ́símọ̀ọ́sẹ̀.